Shoot last keep. Thank you.
Eyin na bo sori kini package ti bere package yi ti bere niyan ki se we ta get o se we ta get mama mo ti ya photo e wo yin ko mo ti ya adadi wa latale ana adi yo okay okay I like the way you behave in all your actions. Hey. You can cope with any action. I see. You can act any action. Papa Mbari Enipe, who see Ashono, Akuta Sholo. Surprise to my death. Ah, nice one. Ejo, olorere to ba wa mi. Olorere to wa mi. To ti bi okunrin. Tabi to bi obirin. Tabi to nreti omo. Tabi to nreti oko. Tabi to nreti aya. Abi o nreti kan rere mi. E ba mi pate o fun ya yi. Lagbara Olorun ari yin pe ma o ari yin pe ma ite so ikosibisi bi o tin so o de ma npo lenu mi kan dada mami o ma npo lenu mi kan oh ki lo fa te ise fi find the sister ati mo ti yo lati o ti ye mi oko lo ni ta ba de mi o kafo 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 Sister me, a fine. Sister me, a fine. Ningo, as you think, okay, fine. How will I guess you? Say, my and you know, her answer. Se ba ba advice and more advice. E so be se admire. Won to lo mo se ti gba omo imi ni. E sa omo imi ni. Won ti joko. Ti ki ni ba to yi. Ti lo ko de yi so pe o duro lo mo kure. Lo ke ba me pade won fun baba yi. Bi baba yi se dagba to yi. Ti o ba je pe awon onile ta o ti gbo pe won ki wa dada ta fe pa mike bo se dada to yi won ma ko ri be ye 6 hours 7 hours won de ni doko a de ma e to ye lo pelu eji won le kan si to ba fe to baba e ba me pa te won agbara Olorun gbogbo ala ma dada gbogbo wa la ma darugbo o sọ kini kan lẹyin gíga ìgbóde mo ní first record rí mo láàjọ kọ ni sẹtí bàbá yóò pàrọ ni 90 years old kini mo ká bẹbẹ tó pé ṣé o bẹbẹ sọlẹ kan kú bí ẹbí around 50.
sẹ́yìn. Ọlọ́run àlàyé kò ní bàjẹ́ fèmi o. Èmi ọdún láti ọmọ Adékọ́lá kò ní bàjẹ́ fèmi. Èmi ọdún láti ọmọ Adékọ́lá ata ò ní fa mi lórí. Náà máa fi fọ́ èmi ọmọ sẹ́yìn. Ọ̀dẹ́wá ṣe ti réṣù yìí ìwà tẹ́wù lẹ́ẹ̀kan máa bèrè dẹ́ni o máa bèrè o kò sí wàhálà ọlọ́run ọba wa ṣe. Ìyá ìgbà kan mo ti rí wọ́n bẹ̀rẹ̀ mo fi ṣèyá ẹ̀ ni mo fẹ́ sọ nípa ẹ̀. Eléyìí náà ti bá tún ti dóde mo wá sọ dáadáa lára kí ni kọ́ lọ ṣàánú wa. Ẹnì kan rí mi bẹ́ẹ̀ ó ní mo ló dún inú mi ti ẹ̀dùn kó respect mi. Ó ní obìnrin lè má gbá ya fọ́tò òjò mo ní ọlọ́run ò ní yọ ọ̀rọ̀ obìnrin kó nú ayé mi. Mo ní kó tẹ́wọ́ àmì wọ́n ka fátíà ẹni tó ní ọkùnrin tó bá wà láyé tọ́lọ́run bá ti yọ ọ̀rọ̀ obìnrin kó nú ayé kó para ẹ̀ ní. Ṣáàlọ́ báwọ̀ tí wọ́n ń ṣe àwọn náà máa ń kọ kiri sọ fún ọ pé 850 tó bá jẹ́ 6 feet bíi tèmi sọ́sọ̀ tó tọ́ ọkọ̀ 850 àmì ọlọ́run ní yọ̀ ọ̀rọ̀ obìnrin kò láyé mi àtẹ̀yìnbọ̀ ọ̀rọ̀ ọkùnrin òní kò láyé yín bẹ́ẹ̀ ni ẹbí ọkùnrin náà ọ̀rọ̀ ẹ̀ òní kò láyé yín mo bí mo bìrì náà ọ̀rọ̀ obìnrin òní kò láyé mo rí ọ̀pọ̀lọpọ̀ tó wà jọ kò ní wọ́n rò sí àṣẹwó owó ṣe kù orí bọ̀nà kan ó ti rú wọn tó ń ti yá wọn mọ́ òsùn náà ti sọ ọmọ mi jáde tó bá dé ní olóṣù ìwọ̀bọ̀ rẹ̀ àṣẹwó oṣù méjì. Ìpàdánù ó dẹ̀rẹ̀. Ọmọ Nisa, aṣọ, ọ̀tẹ̀, ọ̀rẹ̀, owó rẹ̀, ó tún rẹ̀ wọ́n ní ọmọ àlàní o. Ọmọdé máa dé wá tó Nisa o. Aṣọ. Ọmọdé máa dé wá tó Nisa o. Aṣọ. Bí wọ́n wà àlàní o, ẹ̀kí mò ń yá tàkàmù, àjífa gbogbo dùnmù dẹ, ọmọ múlà pẹ́ kọ́kù, ọmọ mílà mi dùn olúṣẹ̀yẹ, iná bá ti dà mẹ́ta ẹgbẹ́ ìdá, ìhó ti dà mẹ́sàn-án, ó wà láàní o, ẹ̀kí mò ń abẹ́já dán ọgbọ́n olómi, mo láàní o, fà àlàpọ̀ ìtìrì sí. Mo láàní o, ọmọ iye mi, mo ná lápẹ́, ọmọ wọn nọ́dọ̀ dìbò èèyàn, lọ́gà ìṣiṣẹ́ ọ̀nọ́dọ̀ àlèmi náà fẹ́ mi wá ìdí mà gbẹ̀dẹ̀ ló bá ti lẹ́mi ifẹ́ nítorí fi kí ni mo dún lójú mo dún níhun mo bà pẹ̀ ṣàbẹ̀bọ̀ owó yìí lẹ òye dé bíi pé ó níjọ mú òye dé bọ́lá ẹ̀gí ìlú gbó aṣọ pẹ̀pẹ́ ti ẹgẹ́ nìkọ̀yà ọmọ nìkọ̀yà lòdúgbò sọjá ìdókò ká lẹ o àwọn olúwo mẹ́nu sọ ìsọ̀lọ́mọ́sọ̀ ná ọmọdé gbọ̀gbọ̀ kà mátà ọmọdé gbọ̀gbọ̀ bí kàá ṣe ìṣúná gbadá yẹ àìná tẹ̀sùn kó tó níbẹ̀ ó dìjọ mú ẹ o. Ilé ìka máa ṣe bí màjó ẹ̀ màjó máa ṣe olóyìnká. Ilé ìka máa ṣe bí màjó ẹ̀ máa ṣàkẹ́ ẹ̀ màjó máa ṣe olóyìnká. Ọmọdé kò wá kà á mátà máa kó yẹ ọmọdé kò wá kà á mátà. Ibi kàá ṣe bí nínú àgbàdo àtẹ àṣù kó tó. Ní àgbẹ̀dẹ́ kó wúlò àwùjọ ìdí ẹ̀jọ́ ni mo là ní o àjọ́rùn ló ka gbé sọ̀rọ̀ rẹ fà máa kó ìtìrì sí. Nílẹ̀ kí n sún ní bàbí Lisa Lùjàná. Aṣọ. Mo là ní o ọmọ bàbí Lisa ọmọ Lisa látàkọ iyẹ̀ ọmọ Lisa pátákó ọ̀tẹ̀ wọ̀rẹ̀wò ọmọ ìkànkàn égbèjà ọba gbòdògbòdò òkùnkùn tó òkùnkùn ní mú. Mo là ní o ó níjọ mú ẹ o ọjọ́ gbogbo bí ìṣọdún
ipa koko biso o fa igbe o pa osika won la di oye o ni jo mu e o ni pepe o duo kidi duo ki ona ko bi o o ke ketan o fara yo ku leyin ajila ara o ti eyin won la di o omo so baba muda duo kidi o ko na ko mi o mu ni asi lorun pa o e mo gbo lorun ga ninu aye yi bi o ti e bi mi ti e mo ri ki ni ṣùgbọ́n mo tún sọ torí bí mo ṣe ń wò yẹ irú mi dùn torí bẹ́ẹ̀ ṣe dùn àgbàlagbà yìí báwọn yẹn ṣe máa ń sọ láti sọ àmì náà rìtọ́ ní the glory to God pé mo mọ pé mo mú ìyá o ọlọ́run ààbò ìsọ ni a ṣe yìí mú kí inú rẹ̀ mọ́ yọ ọdún ìyé mú ìyàn sí lọ́rùn pẹ́ òwe kókò kò ní padà mọ́ ọmọ jésù ìbọn o mi kò kò ní padà mọ́ ọdún ládé ìbọn o. Ọmọkọ ti pa àdàmọ́ ọdún ládé níbi gbà ó. Ìbára ẹni kan dé máa dé ọ kí Jésù gbé dé o. Adékọ́lá, ọmọ alẹ́kọ̀ọ́lé ọ̀bàlàyà ẹ̀ṣọ́, ìkọ̀lé ìlú Mọ́ṣọ́ṣe ó kàlàgbó ṣe. Èkìtì kété. Káàmọ́ ti ní o, ẹ̀jẹ̀ ti lẹ́mìí sí. Ọmọ ọ̀nàdó Èkìtì. Ọba lọ, ọba lọ́la. Thank you. I see you. Ẹni tó kówó ìwà fún mi kò ní bàjẹ́ fún. Ẹni tó ná mi lówó yìí evergreen tó jẹ́ ọmọ ọmọ green láéláé ni. Mami, ẹ mú ríkì mi. Èmi ọmọ Sẹ́ríkì Babalógún òtítì fara ti bọ́ òrọ̀bọ kẹ̀yìn òrọ̀bọ kò kọ́ ọjọ́ tó kọ̀ ọ́gùn lò fún yìí pẹ̀lú ọmọ òwúrọ̀ kí wọ́n bá. Lárúkà ló ń bá ọjọ́ àti lánàá lẹ́nu ẹ̀sọ́ ọ̀dọ́ lọ́wọ́ ẹ ṣe ọlọ́run tí bá ní kí n máa kó oríkì mi lọ ẹ kó oríkì mi ọ̀tẹ kọrin fún mi ẹgbà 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 800 mo lè lọ́yìn ẹ̀yẹ gba 200 so ẹ fi kú ajé lò ó ó jẹ́ 1k ẹ̀yẹ méjèèjì. Ẹwà ó yẹ kó tó ṣẹlẹ̀ o. Daddy, thank you so much, God bless you. Ẹ ṣe gan. Ọmọ Múlà fẹ́ ọkọ̀, ọmọ Múlà mi jù ojú ṣẹlẹ̀, ọmọ Dìbò Abẹ́jà jẹ ọmọ olómi, Múlà ní òbá. Thank you. Wọ́n fún yín lówó ẹ sọ́ọ̀pù oríkì. Tó bá jẹ́ èmi là ń gba 2000 padà bẹ́ẹ̀. Èló nìyẹn, ó jẹ́ lò ó 6500. Okù èló, okù fọ́, okù 35. Pásítọ̀ lè entrust mi ní máa padà lọ sí ní wáyé àfọ́tò yẹn. But nítorí pé o ní nǹkan ò ní abẹ́ ẹ̀kọ́, sísá, tó bá ti kú. Tó bá ti yá o ti stop your mouth. Ẹ ti ń sísọ àgbàbí. Ò ń bọ̀ okù 3500. Okù 35. Mọ́mí, báwo? Kí ló ṣe lẹ́jẹ̀ fún pèmí lọ́jẹ̀ mọ́? Ẹ sọ ní sọ fún wàlẹ̀ òun tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ nìkan ni mo lọ. Tí mi ò wá síbí, ṣé mo mọ̀ ọ̀dọ́ ni? Ẹ sọ fún ọ̀dọ́ mọ́ ọ̀dọ́ ni? Sórí yìí máa ń mú dọ́bà kì. Èmi sì tó bá kí ìdìbò náà ẹ̀kẹ́ mi tó rí lòun. Ẹ̀yin kọ́ ẹ̀ lórí kí ọ̀gáfọ̀gbẹ́ àbúrẹ́ àríkí àbúrẹ́ ọmọ kúrẹ́ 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 lóde bòdò amójú oge ṣeré ọmọ làárẹ̀ péré ìkó gbọ́dọ̀ dùn kọ́ yẹyẹ oge tó sẹ́ẹ̀sì. Yẹ̀yẹ́ oge tó glamorous. Yẹ̀yẹ́ oge tó tọ́tọ́tọ́tọ́. Ọmọ tó tọmọ lọ. Màmá tó lu màmá lọ. Màmá o màmá o màmá o yẹ̀yẹ́. Ọmọ Adama. Ọ̀tọ̀ọ̀tọ̀ lélẹ́yìí. Wọ́n ọmọ tó ń lọ tẹ́lẹ̀. Tẹ́ ẹ bá kí orí kí n bẹ̀ yẹn kò sí 5 naira bẹ́ẹ̀. Kọ́lọ́ ṣàdùwà ẹ̀jọ́ ta ló kọ́kọ́ wọ pílẹ̀nì rí bí tó ń jẹ tí wọ́n.
gbe fun ninu plane to good ti o le je ara dadi e ma ti ju e ti won ti first time te go wo plane first time to ma wo plane to je lo gbe fun e to le je bola mi bad experience bi olowo je ni olo ko si to na bi Nigeria laye Osutona bi Nigeria. Okay, omo ko ni isa. O ki e wa ki. Keke. Ugare. E ta mi. Ke ti ri. Odo jo meta. E ki bo bun. E ya ta jama. A be ja jo lo nu mi. Omo lada ko. Aso o te. E ba mo je mu ka. I ya jo mu ta la ko. Ijọba ẹ̀ma ti jẹ́ níbi ní ọ̀nà ìjọba olóòdó ọmọ ẹsẹ̀ lọ́sọ̀ ọmọ lọ́kìnrin ìdílé tí ò yẹ ògbógbò ìgbòdì tí ó wà lápò ọgbẹ́pọ̀ wọ́n kú kátà ọ̀dà àpáta nì ọmọ ẹlẹ́sìn wáyé lọ́dọ̀ ìjọ ọmọ. Ọmọ nígbà kú ò. Thank you so much, Akemi, mo ṣe tó lọ́rọ̀ yìí, 7-5 ni ẹ lọ Ọlọ́run nìkan ló promise ló mú ṣe. Ẹ mọ̀ pé ẹnu ọjọ́ kò ẹ lè ṣe kí ni. Ẹ sexy ni. Ẹ cute. Ẹ handsome. Olófà. Tí ìwọ bá handsome tí ò bá mọ̀ tó bí rú tí wàá kọ̀ handsome. Ẹ mọ̀ tóbi mọ̀ tó. Tóbi ní bá glamorous tí ò bá mọ̀ tó bí yèyí oge kò glamorous. Tóbi ní bá glamorous. So tí wọ́n bá sọ pé èyí gbàgbọ́rọ̀ fún bíjìn gbogbo nǹkan ló ní pàtó ẹgbà fún wọn. Àti fẹ́ràn rẹ̀ ni no problem ẹ̀ kìí sí wẹ́ẹ̀dì yẹn kọ́ ọ sọ pàdé no problem ẹgbẹ́ mẹ́nu ṣe thank you Magre living legend. Number one in Africa, evergreen papa, I always say this, we are so proud of him in Africa. Yes, history is not the world, see a man. There is no way to mention Olori in Nigeria and in Africa, maybe. Ajẹ́bí ìgbẹ́ o, ìdílé nínú ọgbà ajára olùwà ẹ̀kọ́ sí pàtó.
o ba wi laye toluwa lo se eyi o ba wi toluwa lo se one we talu is a majority we dey show eyo ba lo da eyi o ba wi le ma toluwa lo se eyi o ba wi italu toluwa lo se one we talu is a majority we dey show Okay.
Amadi. See. Daddy, what do I do? I love you, baby, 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 you're fine, man. And when you let it go, fine, man. Asoma. See. Amadi. Is a gentleman, is a gentleman. Almighty is a gentleman. Wherever may you be an Igbo, you may be a Yoruba or Fulfilo. Almighty is a gentleman. Aye, Atoro. Aye, aye, Atoro. Tolu Abafe. Aye, Atoro. Aye, aye, Atoro. Tolu Abafe. Please, thank you. Thank you. Let's go.